lọpọ e to ka wa ye lati pade ni waju yin fun eko. Thank you for counting us worthy to gather before you for lecture. Ọlọrun ọrọ ko wa ko ye wa. Amen. God of the world, teach us to understand it. She wa ni ye mi memo. Open our understanding. Je ko da ko mo igbagbo ninu wa. And cause it to mix up with faith in us. Ni oruko Jesu Kristi ni mo gba adura. Jesus. Ninu ere oba Nebukadnesari ilogun de keji le logun ni a wo lale yi. Going to look at verse 19 through 21 22. Awon mo Jew meta yi. These three Hebrew children, they never compromised their faith, but they took their stand. Lẹ́yìn ìgbà tí ọba ti sọ pé kò sí Ọlọ́run tó mọ̀ tó lè gbà wọ́n lọ́wọ́ òun àti lọ́wọ́ iná tó ń dá kalẹ̀. Nígboyà ni pé ẹnìkan wà tó jẹ́ ẹlẹ́dàá Nebukadnesari tó ju Nebukadnesari lọ tó ní àṣẹ lé lórí. What shall be the boldness and confidence in three Hebrew children was not necessarily arrogance, but they knew that there was a God greater than Nebukadnesar who put him there as a king. Just like when Jesus was before Pontius Pilate. In John chapter 18. Ti Pilate sọ pé o mọ pé mo ní agbára láti tú ọ kalẹ̀. Pilate said, don't you know I have the power to do it? They said, I have power, there is power with me. Jesus looked at him. O ni o ni agbára kan a fún ọ ni. He told him, you have John no power, 18, you are not given. John 18:36. Jesu dáhùn wípé ìjọba mi kì í ṣe ti ayé yìí. Bẹ́ẹ̀ni. Ìbáṣepọ̀ ìjọba mi ṣe ti ayé yìí. Àwọn oúnṣẹ́ mi ìbá jà. Bẹ́ẹ̀ni. Kí a má baà fi mí lé àwọn Júù lọ́wọ́. Ṣùgbọ́n nísinsìnyí ìjọba mi kì í ṣe láti ìhín lọ. Nítorí náà Pilate wí fún un pé ǹjẹ́ ìwọ á ṣe ọba bí. Ẹ padà sẹ́yìn. Èdè kan mo fẹ́ mú jáde níbi tó ti sọ fún mi pé òkè bá ní agbára bí kò bá ṣe pé àfi fún ọ ẹni tó fi mí lé ọ lọ́wọ́ ló jẹ̀bi jùlọ. Out of God power, on, you were just given this privilege. Ìjọba mi ò ṣe láti ní. Àtọ̀run ni mo ti dáde wá. Government is not from here, I will be crowned from on high. Ni Pilate wá bí pé ṣé ọba ni ọ́? Ó ní ìwọ wí. He was asked, are you the king of the Jews? He said exactly what you have said. Àwọn ọmọ àwọn ẹ̀ mọ̀ ẹ́ pé ẹnìkan ń jọba lórí ayé látọ̀run. These three Hebrew children know that one, there is one that rules in the kingdom of man. Ẹniyẹn nìkan ni wọ́n gbọ́dọ̀ fi ìjọsìn fún. And to that person alone, they render their worship and service. Wọn ò ní tẹríba fún nǹkan tí ọwọ́ ènìyàn ṣe. They will not bow down to man-made objects. Bí èdè tí bàbá wa Paul apostle lò nígbà tó dénú Kọ́rìntì kìíní orí kejìlá. Just like the language used by Paul in 1 Corinthians chapter 12. Ó tún lò ní orí kẹjọ Kọ́rìntì yẹn náà. He already used it in chapter 8. Ó ní ẹ̀yin kẹfìrí tí a tà sí di odi òrìṣà. Ye Gentiles that were sold to damn idols. Àwọn òrìṣà tí ò lẹ́nu àti sọ̀rọ̀. The idols that have mouth but cannot speak. Lórí kẹjọ. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ olúwa ọ̀pọ̀ ọlọ́run bí a ṣe ń pè é ló ń bẹ ní ayé. He said, oh, in chapter 8, there are so many gods as it were in the world. Ó ní ṣùgbọ́n sí àwa tó gbàgbọ́. Say, but to us who are saved, there is only one God, the Father of our Lord Jesus Christ.
Uri kejo. First Corinthians chapter 8. Ekambo lati bi ese kefa. Sugba fun awa Olorun kan ni nbe. Bi ese kerin. Nitori na ni ti jije awon nkan ti a fi rubo si orisa. A mo pe ohun asan le orisa le aye. Ati pe ko si Olorun miran bi ko si okan soso. Ko si Olorun miran bi ko se kini o. Okan soso. Nitori pe bi awon ti a npe le Olorun ti le wa. Egbede yen. Awon ti a npe ni kene. Ni Olorun. A npe won be ni won iso Olorun. Iba se le Olorun tabi le aye. Gaga bi opo Olorun ti wa ati opo Oluwa. Sugbon fun awa Olorun kan ni nbe. Baba lowo eni ti ohun gbogbo ti wa. Ati ti eni ti gbogbo wa wa. So you boy can go like say karun. God gods. For although there may be so called gods, whether in heaven or on earth, as indeed there are many of them, both of gods and of lords and masters. Yet for us there is only one God, the Father, who is the source of all things. The source of all things. For and for whom we have life, and one Lord, Jesus Christ. That's Acts 17. A lo sibe ninu re la wa ni iye wa ti a nje ti a mu bibe ni soro oluwa kan ti se Jesus Christ. Yes, through and by whom are all things, and through and by whom we ourselves exist. Nipase eni ti ohun gbogbo fe wa awa gan awa laaye nipase re to awon orisa awon Olorun ti o gbe ni ro awa laaye. We are not in existence by the command or influence of any king on earth. So they were so confident here that these people are mere playing, that they will only bow to the living God. To je pe awon omo yin lo lo gbadura ka won ni to gbadura so Olorun to Olorun da lohun yen ka won omo yen to wa lo teriba fun ere awon omo yen ti yawore ni yen. It will be morally ridiculous for them to at this time bow to idol that what that they was were the only solution, that supply solution to the national crisis in that Babylon. Nigba ti gbogbo ile ede oba gan bo senu wahala awon lo pe Olorun won to Olorun run dawon oro yen. They were the ones that invited their living God to intervene in their affair of Babylon. So even if they don't do any other unusual, they've got a wonderful testimony. That according to David, that deliver me from the hands of the bear and lion, will equally deliver me from we also have testimony that the Lord that raised Jesus up from the dead will equally raise us up. He that calleth things that are not as though they were. If we don't have any testimony, That of the resurrection is very outstanding in the history of man. That Jesus is alive. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Daniel Oriketa. In Daniel chapter 3. Ejekaka say 19. Daniel Oriketa. Say 19. Nigba na ni ka ni sari ku fun ibinu. Awoju ninu. Eka 18 ko le ye wa sugbon bi be ko ki o yi oba pe e ti e be ni 17 tori bi o ba ri be. Yes, Olorun wa ti a wa nsin le gba wa lowo ina ileru na ti njo ohun o si gba wa lowo re oba. If we are thrown into the blazing furnace, the God we serve is able to save us from it, and he will rescue us from your hand, O king. Sugbon bi be ko ki o yi oba pe
awa ki yo sin orisa re be le awa ki yo si teri ba fun ere wura ti wo gbe kale. But yes, even if it does not, we want you to know, O king, that we will not serve your gods or worship the image of God you have set up. Awa o ni teri ba o a o le ni jo na o a o ni sin orisa re o a lo Olorun to to ni gba be yan la pari ekun si ni jejo. They declare that they will not bow down to the image nor to the king because they have a particular God that is capable of delivering them. Ele lo je lo gbe ese 19 jade e je kaka. Nigba na ni ka nesari ku fun ibinu. Be. Awoju re si yi pada si Sedraki, Misaki ati Abednego. O da won si pase pe ki won ki o da ni leru na ki oru re gbona ni won igba meje ju bi ati mu gbona ri lo. Then Nebuchadnezzar was full of fury and his facial expression was changed to antagonism against Shadrach, Meshach, and Abednego. Therefore, he commanded that the furnace should be heated 7 times hotter than it was usually heated. Awo ise ibinu ewa eranko to nbe ilu eniyan nkan ti binu eranko ma nbe jade. This fury that stirred up in Nebuchadnezzar, last 2 weeks we looked at the fury that are innate in man. Today je pe ewa eranko ni, and it is beastly, it is not godly. Ti eniyan o ba gba Olorun laye, one doesn't accommodate God fully in his life, particularly when Jesus is not having a footing there, human being will continually behave like goods. It's only those who are in absolute surrenderedness to God that we have adequate control over their emotions. One ni o so irunu irunu yen be de bo se pe jade o je ko bere si gbogun ti awon omo yen bi pe kan ku lese kese bi pe kan pare lese kese. The fury was so terrible that it was being filled as you fill a container, and then they to the point of eliminating the lives of those children. Wa je ka gbe leri won kini kilo fe pa ni human kilo fe pa ni yan le lori gan. Then let's ask ourselves, why did he want to kill them? Assuming that there is no God in heaven, what did he want to kill man of? But it is assumed that individuals have their own God, the idols they worship. It's only he was very proud. Ko ma si Olorun kan nibi kan se pe won o teri ba fun ere wura to daka le ni se o to pa niyan le lori. That even if it were not because of pride, he wouldn't have gone to the extent of killing lives because of not worshiping his image. His countenance was affected by his anger. He became mad. Ede ri pe awon ti o ba ti Olorun ba ti raye be enu won se le o ba ma gun won a ma gun won si ni. Those people that Jesus doesn't have absolute control in their lives, they are usually intoxicated, overwhelmed by fury or anger. So fun ara re gan ti deru eru ni patapata. He has been enslaved by anger. Ara ise ti ise ra pada wa se fun wa ni. That is part of what the redemption has done in our life. O ko lori e ni je. I used a very sufficient time for it on it last 2 weeks. The sign of spiritual majority is dominion over flesh. The Holy Spirit help us. Won o kia ti eni to ba ti nti o to ba ti mu o ti o ba ti kia ke eyan ku esu te ba ti eje
to ba wa ni waju e ko wo keni yen pare ke kan dasan ko ku won e kan saye eni yen ogun orun apadi o ti raye ninu aye eni yen. If you are overwhelmed by anger to the point that of eliminating lives or destroying things, then you are under an influence of the kingdom of darkness. In such stage, there is no utterance you cannot make, there is no behavior you cannot behave. Particularly when it touches your authority, touches your pride. The Lord help us. Let's read the Bible. Eri pe iwa eranko yi gangangan ohun ni awon eyan pe tan ba ti ri bi tan ti gbogun ti onigbagbo ni bibeli iwa eranko ibinu lo n dide e je ka be Luke 23 ka bere nebe fun apere verse 5 won si tun bo tenu mo pe o nru awon eniyan soke o n ko ni ka gbogbo Judea o bere lati Galilee wa titi o fi de ihin yi nigba ti plati gbo oruko Galilee o bere bi okun na ise ara Galilee Jesus na waju Pilate pelu ibinu niyan o ti e ba gbe lati sale e ri pe inu lo n bi awon olori alufa e ti e gbe lati bi ese keta inu n bi won susu igberaga won ni owo kan the high priest they instigated the people because their pride and hypocrisy have been trampled upon and they were angry. Gbogbo ijo eniyan si dide won si fa lo si odo Pilatu won si bere si fi sun wi pe awari okunrin yi o n ye orilede wa le okan pada o si nda won lekun lati san owo ode fun Kesari o n wi pe o n ti kara ohun ni Kristi oba. Then the whole assembly of them got up and conducted Jesus before Pilate, and they began to accuse him, asserting, "We find this man perverting, misleading, corrupting, and turning away our nation, and forbidding to pay tribute to Caesar, saying that he himself is Christ, the Messiah, the Anointed One, a King." Pilate si bi lere wipe iwo hali oba awon Ju, o si da lohun wipe iwo wi. So Pilate asked him, "Are you the king of the Jews?" And he answered him, "It is just as you say, I am." Pilate si fun awon olori alufa ati ijo eniyan pe emi ko ri ese lowo okunrin yi. Won si tubo tenu mo pe o ru awon eniyan soke o nko ni ka gbogbo Judea o bere lati Galilee wa titi o fi de ihin yi. And Pilate said to the chief priests and the throngs, "I find no guilt or crime in this man." But they were urgent and emphatic, saying, "He stays up and exhorts the people, teaching throughout all Judea." Ṣé ẹ bá kàdé sàlẹ̀? Ìgbà tí Pilate fẹ́ tú kalẹ̀, ẹ rí pé inú wọn rú ṣùṣù. Ó ní ẹ jẹ́ kí n dá ọba yín kalẹ̀. Ẹ jẹ́ kí n tú kí n mú ọ̀daràn ni ká pa ọ̀daràn lónìí. Rárá o, ẹ kàn án mọ́. Eventually, when Pilate was almost trying to exonerate Jesus to deliver him and free him, the high priests were infuriated. They were full of anger, and they incited the people and demanded for the release of an armed robber. Emma, where the buku to one lone be? Awa oni oba, biko shekesali lo ba wa. E kama gbelebu, kie jere wa lori wa. Pila tulo unwe wa wese, unu lo wa lino ege alaise. E jake jere wa lori wa, kuwa lori oma wa, kuwa omele simbe gwe gwe nila wa lori. Kone kakan shefu wa, kone shewa la fa nekan, e pada no. Ke jere wa lori wa, kuwa lori oma wa. Ibinu esu, ibinu eranku. They were overwhelmed by fury and anger to the point that they asked Pilate to kill Jesus and cause the blood to be upon them and their generations. But Pilate washed his hand and exonerated himself from the blood of the righteous. Do you know the person that benefits our children? I say, kill him. We don't need him. He's nothing to us. The Holy Spirit help us. Because of anger, envy and anger, the anger of the devil, remove him. Take him away. Iwa eranko, uru ohun to ṣe, Nebukadnezari níbí yìí,
una lo pa won eri pe ti e ba ti en wa won ju yen won binu yen ti de bi gba ti won pa Jesu tan ti okunrin yen olohun a dide ku ma ba dide e lo gbokuta di eyan iso e ma so awon mo eyan ile wa gbe e ma je ko da ru iru mo e pa olohun na lu go the anger was so progressive that even after the death of Jesus they went to tell Pilate to let their guards there to guard his tomb so that the disciple will not come and carry him away. Eyin omo Olorun ni ke kan fokan bale to ba ti re eyan te sugbe wo lobi si o ma de le sugbi ti e. The children of God should be very careful even when some people are against you. Don't become the village like them. Ma wo won niran Olorun wo watch and see, watch them. God is watching you. Nobody can eliminate your life. Every plan against you will turn to good. Don't be afraid. No single hair of your head shall drop. No single hair of your head shall drop. If it were not because God has ordained Jesus to die, no man can do that. They gathered soldiers there. There was earthquake under them and they fell off as dead men. He rose and the soldiers told them. He silenced the soldiers. Never you say that they were dead. Never you say that he has resurrected. Don't say that. Bribery. Soldiers need money. Anywhere you see soldiers, they loot. You want them to rule over you, they are looted. From the outset, they are never satisfied with what they have. Let what you have be satisfied with what you have. Soldiers must loot. God was there watching. They were giving money. They counter the resurrection. That very calculation remains today. Some people believe that Jesus did that. That he ran away when he was about to be killed. And he grew old and went to Chechnya and had a wife and children and lived 120 years. And another version said that his disciples took his dead body, but Jesus rose from the dead. Even if you counter it, resurrection benefits manifest in our lives every day. In Luke chapter 4, we wonder what happened there. When I got to Israel, I was at the mountain where Jesus was to be pushed headlong. I rose up, I was afraid. I took the... There is no creature that is pushed down from that mountain that will not destroy. They took him there to furiously push him down. But he passed between them and went away. Amen. He passed through your enemy and go your way intact. In John chapter 4, chapter 10, at the great controversy there. John 10, 31. Àwọn Júù sì tún he òkúta láti sọ́ lù ú.
won mu okuta lase kini o lati solu se ri pe odu o ti won na o ya inu lo bi won o yesu da won lohun pe opolopo opolopo ise rere ni mo fi han yin e wa bo jesu ki lo bi yin nenu gan. They were angry and they wanted to stone Jesus. He asked them, why are you angry? Why do you want to kill me? Why do you want to kill me? Is it because I opened the eyes of the blind? Amen. Cherry, anybody, any two bati wa insecure, two bati feet, two bati mapolo long bin in Soliaga, or long lumuniku, or be told wa long jeko wambe. The moment you are there is a sense of insecurity, you are in problem. One day you to buy if you any can you come on need you one day they should cut it. One day they should cut it. Problem I want for the same. Anytime you become over consciousness about your position, or you feel insecure of you are suspicious and insecure of your position, probably another person will take over. You become devilish. You are any position you are there today by the grace of God. You cannot be there forever. You might be an owner of a particular setup. So many not be there forever. But in what? Insecure of your position, and you begin start feeling insecure. Then you begin to intimidate others, you are in problem. To trample upon others, elimination. Jesus raised Lazarus, and the Jews still want Lazarus to die again by force. If you are furious and angry, you discover that person you are angry against, if anything good happened to him or her, you will like eat that thing to spoil, get spoiled. If they had the opportunity, they would have destroyed Lazarus. Because they don't want the news to be disseminated. He asked them, is one thing, what is saying? Opera, any or not, I'll be no Tony Belcher on America. I'll be no Belgio, about you know, Opera, won't be one, I say, you're in Bia, what can I know? Won't they say, Kakanapare? Won't they say, Kakanapare? Won't my Pinushan, won't they say, Kakanapare? Won't they feel more than the Yokombe? Won't my Pinushan? They can do nothing about it. You want to call my Yahweh, mate. My Yahweh. He asked them the reason behind the attempt to stone him. Was it because he performed miracle or what else? They said no, that it was because he equaled himself with God. Well, we know that they were actually angry because Jesus performed miracle. The same thing, if God does anything good in your life, some people will be angry. But their anger will cannot alter God's goodness in your life. All you need is to abstain from retaliation. Leave them. They will be keeping vigil. The wicked ones don't sleep in the night. They keep on planning and planning. If anger possesses you won't be able to sleep. You'll be working on retaliatory, retaliation or statement of anger. You'll be ready, battle ready against the next day.
their sadness. Inu won ma ndun kan ma kiyan to ba do loju ona to ba dede ki won ma kilo n kimi fun oro buku to so la on fe gbeju ana dide ma da won lohun tete tese morin ma sa lo. Some people are retaliating. It's not. Yes, sir. And loaded with fury and anger. It's not that you are weak. Nobody has, nobody is has a monopoly of violence. Anybody, we are all, we can all be violent. Nobody has a monopoly of violence, but we cannot all be, insane. Gbogbo ode yawo ko. Gbogbo agbodo je wele le kan soso. Nobody has a monopoly of violence. Bada wa alakale ko se nti o le ja abi eni kan wa ti o le ja ore ni ti o le ja ko si eni ti o le ja bi o ni kan to ma fi ja daju mo olori. Every human being is prone to violence, but one might decide not to go violence or to become technically insane. Let me be a little bit, let me take from my popo. There are some people that could use their war of words, and some could go, you know, violent by beating, exchanging blows. And there are some who are professionals in malice. They can live comfortably without interacting or greeting anybody for years. If you greet them, they'll be angry. I went to pay a condolence visit to a woman whose mother died. Aburo madam yen kan to wa nbe oni pastor oni jare ran mi lowo oni mo se wa oni se nu ma ndun keyan kan kiun kan ma kiun ko ma dam. The younger sister of that woman told me that she is always happy when people greet her and she doesn't respond, oni nu ma ndun ni, that she always happy. So you know, hey, she rejoices in other people's sadness and anger. She rejoices in that. Don't become technically insane like them. Look at where Stevie was taken. The same fury and anger and pride took over them. After the lecture of Stephen, he reminded them of how their forefathers were disobedient. This is the way they behaved. And the Holy Ghost is around now, and you are continuing. They gnashed their teeth. In Acts chapter 7, they gnashed their teeth. You see the madness in man. You are reading. Verse 57. Nígbà náà ni wọ́n kígbe ilé ọ̀hún rárá. Bẹ́ẹ̀ni. Wọ́n sì di etí wọn. Wọ́n sì fi ọkàn kan rọ́ọ̀lù. Bẹ́ẹ̀ni. Wọ́n sì wọ sẹ́yìn òde ìlú. Wọ́n sọ ní òkúta. Ẹ̀jọ̀ kí ló mú wọn di tí wọn ò fẹ́ gbọ́ kankan? Wọ́n ra òògùn bu etí báyìí, wọn ò fẹ́ gbọ́. Ẹ má pa, ẹni tó bá ní kán má pa, wọn ò fẹ́ gbọ́.
kuno ba ku won fe gbo no appeal no appeal for him he should die ki lo fe ku le lori ejo kini tv they stop their ears from hearing the message wa paniyan and once you do you behave that way the next thing is to commit murder you will commit murder if your care is not taken. Now, upon hearing these things, they, the Jews, were cut to the heart and infuriated, and they ground their teeth against Stephen. Look at Paul also. When he was teaching in Acts chapter 23, they stir up the people, and there was an uproar. Why were they furious? The Holy Spirit will help us. Look, that's the behavior, animal character in man. 22:22-23. Wọ́n sì fi etí sí títí dé ọ̀rọ̀ yìí. Wọ́n sì gbé ohun wọn sókè wípé ẹ mú irú èyí yìí kúrò ní ayé. Nítorí kò yẹ kí ó wà láàyè. He was giving testimony on how Jesus met him. Say, this man ought not to be alive. Bí wọ́n sì ti ń kígbe, tí wọ́n sì ń wọ aṣọ wọn sílẹ̀, tí wọ́n ń ku eruku sí ojú ọ̀run. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. The Holy Spirit will help us. They were debilis. They threw up dust. If salvation is not practical, experiential salvation in you, you remain a religionist. So, don't, you should not be set off balance by the fury of Nebuchadnezzar, because every other human being is prone to similar action. I keep on emphasizing this because until we Jesus takes absolute control of our lives, see such kind of manifestations always always there. What is the relevance of an amulet at the waist of a pastor in the pastor's forum? What is the relevance? What is the importance? Late Pa Martin said that while they were young, being trained as pastors. Some of them brought spare charm to the meeting. It fell off. It fell down during their meeting. What are we fighting against or for? To that point. To bring a spare God. And use your gift, I use mine. Bring your own, I'll bring mine. For the development of the body of Christ. Instead of going that way, you can go on your way. If it were because of money, you don't necessarily have money. Church wa fun itoju okan. Àwọn ọmọ tó bá rí ìgbàlà nù ṣọ́ọ̀ṣì wọ́n lè ṣoore fáwọn ènìyàn ọlọ́run o wọ́n lè ṣe ṣùgbọ́n kó wa fẹ́ pàrìyàn torí jíjẹ o rọrùn o ti dé. Want to kill someone because of money, because of food? Ṣùgbọ́n ìgbéraga ṣe. You don't do that now. Àwa ni
or because of the post you are holding. What, which post? Is a temporal post. Paul, that was an apostle, a teacher, and a pastor. Is he still in the world today? No. Most of the churches are in Turkey. Those churches in Asia, they are in Turkey. Turkey is 98% Islam. Church to talk with you like by in those days. Nothing is so permanent. Do your part in your own generation and go away. David served his own generation according to the will of God. Thank you very much. And that is what you should do and go your way. It stirs me. As starting and making it one. John fulfilled his own course. He fulfilled his mandate. He did what he was called to do and died. The same thing happened to John Baptist. He did all that were said about him. That's all. And he left. So be here in the world to do what God asked you to do. Serve your generation by the will of God. One day you will go. Nobody can stop you. Nobody can hinder you. If anybody stand on your way, you will succeed before you. It will keep on hearing about the testimonies of God, fulfillment of his prophecies upon your life. So cool down. Cool down. Everybody cool down. Cool down. The character of animal. May you not be destroyed. Antes, what do you need? Hit the furnace 7 times more than before. Kogbona. Hit it. That is the highest level of heat. Perfect. He never knew he was harming himself. The furnace is heat. So the faster the cooling power, the faster the cooling power that will descend on it, it will quickly end. He was overwhelmed. He has become technically insane. The Holy Spirit will help us. Verse 3. And he commanded the strongest men in his army to bind Shadrach, Meshach, and Abednego, and to cast them into the burning fiery furnace. O se pase fun awon okunrin ani awon alagbara julo ninu ogun re pe ki won ki o di Shadrach, Meshach, ati Abednego ki won ki o si so won sinu ina ileru na tin jo. Oba lo ma ni awon akoni okunrin. Kings who have valiant men, so trained soldiers,
special squad. Láwọn tó ṣe gbẹ́kẹ̀lé tó wà lába. Trustworthy soldiers. Àwọn ọkùnrin gidi tó ṣe sinmi ní gbogbo ọba lónìí. Their kings do have. David trusted servant. David had them. Jẹ́ká kàdé ẹ̀ ní ti David. Jésù Olùgbàlà náà ní wọn. Even Jesus had them. Ẹ̀hẹ̀n. Nínú iṣẹ́ ìrìnṣẹ́ Ọlọ́run máa ní wọn nínú ìjọ àwọn akọni ọkùnrin tó ṣe é sí mi lọ́jọ́ wàhálà. Even in the ministry, God do have such people. Torí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe pè wá. That are dependable in time of trouble. Ó ní àkókò táwọn yẹn gbọ́dọ̀ jáde. They are specially trained one, commandos. Láti ẹsẹ̀ ìkẹjọ 2 Samuel 23. A ò lè ka tó nǹkan kan fẹ́ ka dé ẹ̀ bẹ́ẹ̀ ni. These are the names of the mighty men whom David had. Joshebasheth, Atachmonite, chief of the three heroes, known as Adino the Ezite. Wọ́n yìí sì lé orúkọ àwọn ọkùnrin alágbára tí Dáfídì ní. Ẹni tí ó jókòó ní ibùjókò Takmoni ni olórí àwọn balógun. Olórí àwọn kẹ́ni wọ́n pè. Balógun, òun sì ní Adino, Ethnity, tí ó pa ọ̀ọ́dúnrún ènìyàn lẹ́ẹ̀kan. Mélòó náà ló pa lẹ́ẹ̀kan ṣoṣo? 300. He waited his spear and went against 800 men. Láì ló bọ̀. Who was slain at one time? Ẹni tí ó tẹ̀lé ni Eliasari, ọmọ Dodo, ara Ahohi, ọ̀kan nínú àwọn alágbára ọkùnrin mẹ́ta tí ó wà pẹ̀lú Dáfídì nígbà tí wọ́n pe àwọn Filistini ní ìjà, àwọn tí ó kó ara wọn jọ sí ibẹ̀ láti jà. Àwọn ọmọkùnrin Israẹli sì ti lọ kúrò. Òun sì dìde, ó sì kọlu àwọn Filistini títí ọwọ́ fi kún un. Ọwọ́ rẹ̀ sì lẹ̀ mọ́ ìdà. O ti gbọ́ yẹn rí. Olúwa sì ṣiṣẹ́ ìgbàlà ńlá lé ọjọ́ náà. Ó mú àdádá ní báyìí. Ó ń pàrìyàn lọ títí. Edà àtọwọ́ rẹ̀ di ẹyọ kan. Àwọn ènìyàn sì yí padà lẹ́yìn rẹ̀ láti kó ìkógun. Edà àti ọwọ́ rẹ̀ kí ni wọ́n ṣe? Ó gan pọ̀. Eliezer was the one that fought the Philistines while other so Israeli soldiers withdrew. He alone went there and his hand sticked to the sword. Remember those who went to get David water from the camp of the Philistines. You could imagine for you to slot in into the camp of the enemy. Àwọn ọkùnrin alágbára mẹ́ta sí. Get water comfortably. Ohun gan fún ara rẹ̀ akọni ọkùnrin tí wọ́n ní ó fẹ́ yàwó tẹ́nu wọ́n ní the 100 adùn. Even David also was valiant. He was to marry and 100 foreskin was demanded. Ó dẹ̀ pa Philistine 200. And he went and slaughtered 200 Philistines. Ó dẹ̀ kó wá síwájú ọba. And he took 200 foreskins. Ṣé àwọn fèsì ti gbé Sọ́ọ̀lù wọ̀? You know, Saul was obsessed by demons. That day is supposed to repent. David counted 200 foreskins. Ohun kan tẹ́ ẹ ní ká mú wá àwa náà rè á kú. He counted 200 foreskins without any injury. Ṣé ẹ rí nara burúkú tó bá ti gbé ọwọ́? Envy or jealousy. Ó máa lọ kò ní bọ̀ ni. A bọ̀. You be praying for the doom of the person. The person will go and return by the grace of God. Ìṣẹ́ ojúmọ́ òun lẹ fi máa rí àwọn tẹ́ ẹ ṣe pèlè kò sún tó ń ṣe wọ́n. Kò má ba nílé, kí lẹ gbé mi, ṣe ló ń kádùá jẹ, kò má ba nílé, kó parẹ́ bó ṣe ń bọ̀ yẹn, kí ìyá ẹ parẹ́, kí bàbá ẹ parẹ́, bàbá ò dẹ̀ ní parẹ́ o, ìyá ẹ ò ní parẹ́ o. You keep on causing them, wishing them destruction and disaster. The more you do that, the better they look. Ṣé àwọn pé à ń sọ àárín ẹ̀rín, àwọn tó lọ kóra wọn ń gbàdúrà lórí òkè, tó ń wọnú gbó lọ ń gbàdúrà. Tí bàbá Adébóyè ń kọjá lọ́dọ̀ wọn tó ń gbọ́ pé let him die. Kí lẹ ṣe. The people that gathered themselves in the bush praying for the death of the king general Abasia. Baba met them, he saw them. Ebele, kí ni bàbá máa kú lé lórí? Why should Adébóyè die? Why?
to the glory of God mi o iso mo redeem mi o so mo redeem ṣugbọn mo wa pe igba meto Olorun ba bless baba awon pastors e ton ba ko bi oko won to fun a ko awon to ni fun awon pastor abi melo lo fe amen baba is a blessing to the church particularly his ministers melo lo fe ile to ti je to ko je ka wa na je awon to fe ko ku iwon oni de po yen o. These people that want him to die will never be made the general overseer. After all, we have only one. E kaninu awon omo e lo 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 won joba nigba tan lo so fi finance ni jo si tan lo so fi finance kaninu awon omo to ti ko origi lo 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 se mo joba ki se te ka ma tan lo so fi won so fi finance kan buru ni jo si o ti wa nbe ba tan fi so pe his case brought about the issue of retirement in the church that was enshrined in Nigerian constitution. Technically, one of his children. Unlike Bishop Oyedepo, who doesn't mind or whatever they say. He said that you have been envious. He said, go and preach like him and get your own jets. Do you know how many days he fasts? Go and do like them and get your own portion of the anointing. And go and sell your dove in the town. Some of you, if you pray for 5 minutes, you start dozing, start sleeping. Holy Ghost will help us. So I want to call you. We have brilliant soldiers. There are so many in the scriptures. Even in Pauline epistle, there are particular names given to Christians. You also should bring apply this very message to your life. Why am I in the church? Is it to man it or to make it? Are you to spoil the church or to make the church? What's your own role? In 2 Timothy chapter 2, and instructions which you have heard from me along with many witnesses, transmit and entrust as a deposit to reliable and faithful men. Make me reliable, make me trustworthy. Someone that is trustworthy. So you buy it. So you buy it. I don't want it. Yes. I don't want it. See what bolodo me. Let your work follow up early. I want to make it worth it. I want to toy in your lower. I want to yo le ma kwa awon elomiran pelu. This remains the problem of the church. I'm a pastor Reni. Segregation in the church. Factions in the church. Many people stumble on this. A trustworthy, liable. Who is trustworthy? Who will be competent and qualified to teach others also? Competent and qualified. Ti alaye. We have a lifestyle, Christian lifestyle. We have a maturity, matured mind. It's not a spoiler of the world.
Paul ni o ti e ri lodo mi ti o gbo lodo mi fi le kini lowo. What you hear from me and learn from me, hand over to others. Ota nko yi ta nse un ta nse e ka won mi igba lowo wa ka ri won pe won le se ka fi won pe be. So ojo ori ko re ori ofe to ori gba ni bo se package ara eni bo se jura ese le ni. It has to do with your surrenderedness, yes, and the way you give your life wholly for the world. Ko se ni tin jagun tin fi onikaluku lo ni wahala ko se titi a fi kudu gbogbo a ma ni wahala nipa ti ara sugbon won to ba le ju wahala je sele ti won jura won sele fun irere ebe lati ma ro looto be lati ma konu. Not civilians. There is no one that fights God's battle that will not drop the cares of this world, because problems and circumstances are there till we leave this world. Till we leave this world, there are issues, not issues. But some will just shun them and continue with the work of God. The Holy Spirit will help us. Look at Romans chapter 16. Look at the Chronicles of various. The Chronicles of Christian you are important. Faithful. Eki, Priscilla, ati Aquila, awon alabasise mi ninu Kristi Jesu. Give my greetings to Prisca and Aquila, my fellow workers in Christ Jesus. Awon eni ti nitori emi. Won jo n sise ona kan na nigba kan na, sugbon e wo ise ti idile yen se lori apolo. They have the same occupation anyway, but at the same time they help for the spiritual upbringing of Apollos. Won Apollo gege bi eni ti eni nla won de ran lowo iran lowo wo lo nse fun awon eyan nu church ta fe greatness in Apollos, and they helped him. What help do you render to people in the church to mature and grow very well in faith? And Apollo became so mighty in Corinth that to an extent won compare him up. But o ya ni Apollo wa de eni nla to je pe o lagbara gan inu ijokore tori only give of gas better meko eko e shallow se ni won ran lowo. He was helped to maturity. Won na wa nibi lati ran eni. You are here to help others. Lati ran eni imi o le sowo lo ma fi ran lowo o le sase lo ma fi ran lowo imi o le. It might be financial, some to fi le ran yan lowo nu church ta da ko ni. Various ways you can help so others. Many things lo fi ma gbori oniyan soke ba de da ko ni la gbugbo awon to lorun mu wa nu church te ba ka be yen akoni patapata le ni. The type of people that God wants in the church are there. Awon eni ti nitori emi mi won fi orun won lele fun awon eni ti ki se kike mi nikan le on dupe sugbon gbogbo ijo laarin awon keferi pelu mo so pe te ba n gbo ni bomi ani bi a se n lo bayin awon kan ti ma ma kunu church awon mo pastor wa nbi awon pastor wa nbi mi o meni ti o so mo pastor nbi ba. Some people begin to discriminate that children of the pastor are here. Ijo olowo ijo wewe ti which children are there olowo olowo na mo be yen abe gbo ni church bomi. Some people now discriminate on finance that only the rich people are known in that place. Amen. Who risks their lives endangering their very next for my life? The secret of prosperity is surrender yourself to Christ. Give and it shall be what? Simple. Oju be lo. Fi le bayi. Wa gba pada. Ki se ni to fun lo ma da pada. God will pay it. Fi le. An lo wa bayi elomi ani je olowo ni akuku lowo ni ti wa. Mo ma tan mu yabara ni o. Mu yabara ni o. Akuku lowo ni ti wa. Be a se n ko church bayi.
bi ate kodi elomi oni 1 naira a lowo ni te wa la ma so ko de ni na lo so. So we claim that they are poor and they have no money. You say you don't have, you are likely not going to have. See somebody going to school, you can buy pencil, you can buy pen and give to the person. Do it now, or a paper, or a bureau, can a bureau, ordinary biro, a book or do. Ah, I call. How me? Otene gan. Mo ya barani. Mama Olado ni to lo lenu ojo meta igbogbo yin lo nri. A ma sise ni bi ara biscuit wa nje ni. Biscuit. Our aged mother that died the recent time. And bring it during construction work. Anytime she buys it, we people eat it with joy. O le se 200 naira o le 500 naira ani ara owo ko le tumre ara owo ko le tumre se e te lo be hein iba mi ani pastor ani ele o se o ki se owo ko le ani wo gangan momo an ba lowo mi o ma ko ani eyin wo gangan ile ira buredi ma de gba ma sure fun eya o de ti o fi ku. He never suffered till death. Ada fun wa shall be well with you. Jo lowo niyan tori kini ki la nja le. Why do we fight? Akoni ni Olorun ko jo sinu ijo. God has brilliant people in the church. There are so many in that place. Akoni similarly, useless. You must be able to identify your children, those who know what to do at one time or the other. So the one church ko ma sapa mo ko mi to sika to sori ofe ote lo kan pade osise wa ari one pade osise. We don't know you. I won't know mo. Usually leaders do identify those who are who in terms of their surrenderedness to God. Yeah, but when you keep on hiding yourself, you are not there when you're supposed to be there. How do you want us to identify and eventually when others are being used, you will be angry. You shouldn't be angry. Oh, irony. Your availability is very important. And that person can keep on growing. Wabi lana, mo fi josi lo ruo. Gbogbo kan mo ma fi josi. Mo ke mi aye lo sana. Mo fe sare wa attend ipade awon alaboyun gara. I was to see the pregnant sisters. They were you mo park moto mi. Mo yoju. Kanu ki wa yen. Awon irin e te tabi pe ko calm down. Be mo ra mu phone mi mo duro. Before 15 minutes, three men were here. She professor salary for money. I did that your bolowa, Olorun anle, the port. Baba agbote mi bolowa, o wa nle ama mo se won. Come and laugh, where are you? Ile lowa, o ya ya ju si mi kiakia. Ki an to de ni bi kan ba wa, kan ko kan mo wa. Olorun ti sise kan to di bi to Olorun da si ni kan ba wa je mo pe won so ara so fanu be pe won tun jo mo daada won de lese kese bi mo se nsi leku be ni awon mo mi mejo mo kekeke awon odo kekeke mejeji jade na ewo le wa se ni bi e wa josi
ni won ka we lo eni suru be awon baba yin bo won o do da won baba awon omo yen te ba wo kanopi yen awon do lo be won yori yen kia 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 won ti da ya re bole won ti fe ma lo le e tin lo le ni e je ka won baba de won awon te pari e so ro pe me ni josin mo fa awon omo yen gan josin mo tu fi awon baba baba won ti de lese kese won ti da mi lohun a ko ne niyan they are here. I called them to assistance immediately. Within the shortest period, let's they were here any, to me, put things right. Me, the canopy there. I will do another thing. For we can share with our parents. For all day, let our dale. Baba was so cold in the caterpillar. Could not be share. One of our brother who was on the air was with the graders. Me of phone one night. The day the caterpillar came to work and no money was given to him. I can make you what my poor at Baba. Lori le what one yoshu. Gri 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 what a salad. I want corner one be bed or go or yet about quick kia head down. I'm a what I'm a quick. Two and about so lady I come and want to yak pay. But I'll be okay. We know those people that are prompt in attention. When you call them, they will respond immediately. But supposing you are called and you are not there, what do we do? We will call those who are available. Say, I am a valiant soldier. Agbe mi ni le oluwa bibe li se mo mi wa yin baba eto olorun se iwo mi baba gbe soke bi tagbaun rere ororo titun ni jesu da le mi ni ori agbe mi ni le oluwa bibe ni se mo mi then sare pari eko ise ese 21:22 then these men were bound in their coats and their garments and were cast into the midst of the burning furnace nigba na ni ade awon okunrin won yi ti awon ti agbada sokoto ati ibori won ati ewu won miran a si gbe won so si arin na ileru tin jo. Then these three men were burnt in their cloaks, their tunics or undergarments, their turbans and their other clothing, and they were cast into the midst of the burning fiery furnace. According to Feka Konibi, Olorun nikan lo le de yin. Olorun nikan lo le de na ma yin. Only God can bind you or one day won abi won o de won. They were bound here. Come Mali, but I want so that they will not resist. Jeremiah chapter 14. Struggle. If God doesn't bind you, you are free. You cannot be bound. Jeremiah 41:40 Oro ti o to Jeremiah wa lati odo Oluwa. Ben. Let in the Nessa Nebusadansani balogun iso ti ranse pe lati Rama. Nitori nigbati o mu a fi ewon de laarin gbogbo awon igbekun Jerusalem ati Juda ti a ko ni igbekun lo si Babeli a fi ewon de sugbon nigbati o tunle ni won tunle tori Olorun o de later lose Olorun o de because he was not bound by God eyin na ranti won gbe sonu koto kan ti o lo remember he was cast into a pit without Olorun gbejo re ro God pleaded his cause won e bi meleki pe ko lo tu kale instructed the king to go and lose it won yo jade mighty men we are here eyan le pase le olori lift him anything negative will be reversed but every unrighteous decree will be reversed anything negative will be reversed amen negative ideas negative statements will be reversed. Amen. Gbogbo lo to lodi tabi ete tabi oro odi pata a pada sibi to ti wa o. O baba wa Peteru nko. Even Peter, the one of the apostles. Wonder, won reti ojo ku e.
They were even expecting his slaughter, his death, because James had been beheaded. And he also was put between two guards and put into inner prison. I saw one peculiar attribute in him. I saw peace and rest in Peter. Peace and rest. He slept. He slept soundly there. Okay, bale. He was at rest that he was in the hand of God. In whose hand are you? In whose hand is your life? No crisis. You can only do two things in crisis. One, rest. Two, worship. That's the first thing. Only Baba Paul, better than he has, Acts chapter 16. Onfe Josie, see? O see me, Onfe Baba, Edo can Josie, O can soon law. Peter slept during his own time, while Paul continued to worship God. Was Jesus there or not? It was certain that Jesus was there. You are not that wrong. Oh, mercy. That you, God, you are aware of my situation, and it will end up well. If it is man that has risen against us, or human being, or devil, negative say to Olorun, ko ni se. It will not be accomplished. Ko ni se. Je ki yen se tu. Je ki yen. Je ko kan re bale pata pata. Be at peace. I can't forbear any. In the Yaburu, Oburu, Lilu, one. Human beings are evil. We know that. You don't need to tell us. Human beings are naturally evil. The United Bamelati, but Timothy Shekosa 109. That's 2019. Monsha Konya Funga. I had your Judas in. When I can rain, Buburu Koma Lilo. Rain, Buburu Koma Lilo. Je kolu fisu ko du lowo otun re. Je ka du are ko di ese. Bo se fa ipe, je ke pe ma le lo. Emi o fe ran ipe. Se o fe ran. I am not an evil person. So no evil will pursue me. So nigba gba la pari ise ra pada to gbebo soke ti Jesu nbe lowo otun Olorun. O yo wo olufisu ki mo l'Olorun se. Jesus' ascension and the blood on the altar has removed every allegation against you, accusation and condemnation. Look at the allegation of the devil against Joshua, the son of Josedek. He was accused, alleged. I will remove your transgressions and iniquities in the day. The blood on the altar has removed the sin. God is appeased. That's my lifestyle. God is appeased with me. He's happy with me. No more transgression of my name. So because of that, therefore, an evil person cannot pursue me. Because resurrection has driven away my enemy. He might try, but he will not succeed. Because our high priest is there. Any allegation of the enemy will be turned, so, be declared unconstitutional. Whether it was banned by cord or chain, they labor in vain. It will amount to
Greetings to you. Nítorí náà. Yes. Bí àṣẹ ọba ti le tó. Bẹ́ẹ̀ni. Àti bí ìlérú náà sì ti gbóná gidigidi tó. Bẹ́ẹ̀ni. Ọwọ́ iná náà sì pa àwọn ọkùnrin tí a. Ọwọ́ iná náà sì pa àwọn ọkùnrin tí ó gbé Sedraki, Misaki àti Abednego lọ. Therefore, because the king's commandment was urgent and the furnace exceedingly hot, the flame and sparks from the fire killed those men who handled Shadrach, Meshach, and Abednego. And these three men, Shadrach, Meshach, and Abednego, fell down, burned. That is casualty do ma sele ni awujo ta lori oro re. Amen. Casualties will happen in the camp of the enemy concerning you. One, eri nibe pe the best of his soldiers, the best of his men, lo koko lo, eni ba gbe koto lo ma jisi. Anyone that digs a pit shall fall into it. All that conspired against them, we are the first. The best of Nebuchadnezzar's soldiers died. Àwọn jagunjagun tó gbẹ́kẹ̀lé jù, àwọn ló fi sòfò dànù bẹ́ẹ̀. Ẹnìkan àti ẹran níṣẹ́, a ṣiṣẹ́ jẹ́ o. If any messenger of the devil is on his way to you, ó máa ṣiṣẹ́ jẹ́ o. It might misfire. Àtẹniran àtòwútọ́ ran wàhálà máa bá wọn papọ̀. Even the sender and the sent, we enter into trouble jointly. Ẹ jẹ́ ká bíbélì díẹ̀. Oníwàásù orí kẹwàá ẹsẹ̀ kẹjọ sí kẹsàn-án. Ìyẹn náà ni ìwé ìwé 28:10 ṣàlàyé rẹ̀. Ecclesiastes chapter 10 verse 8. Akàfẹsẹ̀ díẹ̀ tí. Yes. Pa ihò ni yóò bọ́ sínú rẹ̀. Àbí. Àti ẹni tí ó sì ń já ọgbà tútù, ejò yóò sì bù sán. Ejò á bù sán tó bá ti kọjá àlà. Ó kọjá báńdì rẹ̀. Má fọwọ́ kẹ ni. Àmì òróró mi. Má ṣe wòlíì mi ní. Ibi. Ẹni bá ti kọjá báńdì yẹn. Ejò á bù sán. Ejò á bù sán. He who digs a pit for others. He who digs a pit for others will fall into it. Yes. And whoever breaks through a fence or a stone wall, a serpent will bite him. O jagba. If he break the hedge, o koja le re. He will be beaten by serpent. We only 28 as a kewa. In Proverbs chapter 28 verse 10. Ko no dodo shina. Sí ọ̀nà búburú òun ti kára rẹ̀ yóò bọ́ sí ihò ṣùgbọ́n adúróṣinṣin yóò dùgbọ́n rere. Whoever leads the upright astray. Wọ́n kò bá jọ, wọ́n kò bá wọn lọ, kò bá ti kú ọ̀ṣìn inú kòtò ló máa lọ. Don't mislead the righteous. Kò bá ti kọ́ ọmọ ọlọ́run ṣìn inú kòtò ló ń lọ. If you mislead, orí ilẹ̀ ló wà, àwọn òfin tó wà lórí ilẹ̀ nìyẹn. It's part of the law. O gbéṣẹ́ fún bíríkìlà, ó san owó bíríkìlà, o lè lo olówó rẹ̀, èpè ti jà ọ́, ọ̀yà àgbà ṣe ń ké. Somebody worked for you and you failed to pay the money. Orí ilẹ̀ ló wà, bọ̀ fún bàbá àti ìyá rẹ̀, ó fún bàbá lóúnjẹ, ó fún ìyá lóúnjẹ, ó fẹ́ prosper, ó fẹ́ kọ́lé, ó lè prosper, orí ilẹ̀ ló wà, o kó àwọn èèyàn Ọlọ́run sí kòtò, ó kó wọn ṣìnà. O dẹ̀ fẹ́ máa gbókè, o lè mókè, o ti jì sí kó tún kú tán. If you mislead children of God, you can't make headway. O ti kú tán. Ọkàn ara ẹ balẹ̀, iwájú Olúwa ló wà. You are before God. Kò séwu kí mo ní kò ṣe ẹyin ọmọ lọ. Ṣẹ̀rí àwọn àrí abẹ́rí abẹ́gbọ́n káwọn ọmọ yẹn máa iná lé o. Ande rọra mi lọ. Torí àwọn ti pẹ́nu, àwa ò ní tẹrí ba. The Hebrew children have decided not to bow, to compromise. Okay, if God, we know God is able, but if he decides to take us home, I think we prefer that, to compromise. No evil shall befall you. Let evil go on in the world. No single hair of your head shall draw. Holy Ghost, help us. All negative ideas on you will be reversed in the name of Jesus. Gbogbo èrò òdì lórí ayé yín, Olúwa dá padà.
eyan pataki ni won ni waju olorun. You are an important person before. Eh awon mo e bayi won duro bi akoni an bo ni bi tan ma ko le an ko le soldiers ogun le si won ta le ogun oni le si olorun ma nipa oku to n le. God knows about the tightness of the situation. Okan balẹ olorun ma se pa olorun ma nipa won to se olorun ma nipa e won na fokan balẹ. You know that God was aware. Olorun de seka o ma won ile ilaja emi alaja ni temi o. For helping these people through, I also will not perish with my situation. Alaja, Antoria, Ilemo, and we build better line with Nonyakoja. And it's Aaron Wallowa, or who called Jesu, Aaron Wallowa. And it's a fear, this year no one. Tea or Roma D, Tonele Loni, Tea and Car, Bene Pai, Babo, what I do, ni Idua Juch. Olorun won di Olorun ti won ti won teri ba fun to ropo orisa be na ni afeke ran wa lowo ni oruko ti Jesu Kristi Oluwa ran wa lowo kale ma yin amen baba die ni awon bi ta ti n gbojege to po feke ran wa lowo lati se atuse kia kia ko to peju oruko Jesu Oluwa wa ran wa lowo amen kale ma yin yin ni oruko ti Jesu Kristi Oluwa wa amen ti Olorun amen apoti mi amen o ma ba gbo wa amen ati ti se lo ati ti lai amen.